to ba ni ki lo buru ju ninu aye ta wa yi aye igangan fun re lo buru ju ohun lo buru ju because life will not give you what you deserve unto deserve no rin ajo aye aye ile ma fun yan mo ti ro mo obirin to da to re wa o para re mo ko sosi nigba to wa ni school ko se nyuri ko se bakan bakan ri ewo mi ori oke meje lojo kan susu tori ko le ba loko ngba ti o tun pada ni nko jingo be ni jingo be e ma wo lokan ara yin pe ah pelu bo se para e mo to e si ro mo sapana mi ti o gbadun ti o ran yan iru won lokunrin mo nlura won tori pe won fe fe yi je ka mo pe ile aye fun ara e ko fear se anybody on lo fi je pe ojojumo la mo fadu ara le aye pada awon isele kan si wa tagbara e da o ka to ba lo fe fi tipa tipa wa die wa tun kan wahala ko atan baba ma je koro mi su ofe awon ibere kan wa ti o si answer fun ta fi kuro laye ale answer why to fi sele bae ni odun kan ni odun kan odun 2002 baba mi ni January o nso fun mi pe ah ohun mo ti segun iku o mo ni kilo de ah won la won kan reflect lori gbogbo wahala ta won la koja idamu awon orisirisi aisan to sa won won so gbogbo e won ni ah won ni iku gan ti ra won iku juwo sa won odun yen ni ku baba mi lo o ro lokan ara re pe pelu bo won se jiya tohun o ye ki ku sa fohun da koda won so fun mi won ni jo tin ba graduate bayi won ni mama yen lemi meje la won ni ki mama yi lewe duro se fa won pe ah pelu gbogbo n toju won ri laye awon tun produce graduate mo graduate leyin re ni ko si nbe o won promise mi won ni lojo gbe yawo mi won ni pepe yo pomo koda won ni awon ti awon si onje kan loto lara oto pe oluwa segun akobi ohun laye to n farugo arabi o se gbeyawo iro ni mo se wedding baba o si mi awon kan won yi je ki oye aye o tete ye mi pe to ba sun gbaja e to ba fun gbaja e ko mokan le nigba mi ti sele ba sele gba si yan teyan o ba tete le improvise bi asa oloyinbo ibe ni wa joku si ayo si mo koja lo lara e ni mo mo to le se o baba ma je koro mi su o baba je ki ola baba ola omo eta loko alagbara baba ma je koro mi su o jesu baba je ki a father who art in heaven. Oh yeah, now we see that. Like that. Again. Come on. Hey. I know be dying. Father who art in heaven. Mo ko pe ki mo ya bara afaye le bi ti wa ya si ni aka mo ye mo ko pe ki ti o si bi te yan ya si be ni mo so inu orin ajo aye ni ojo monday te ba n gbo fresh fm aro monday mo soro kan mo to ba pe level se yan fi n prepare fun success lo fi n prepare fun failure ko ni si wahala rara mo cross lati israel lo si jordan to fun pilgrimage mo n gbo iforo wanilenuwo tan se fun agba oje oloselu kan won lawon to gbele yin mo fe mo gi oje awon eyan fe mo fe betray e awon to fi sipo mo fe bu atasi oloju olohun ti prepare everything olohun prepare fun betrayer olohun prepare fun awon ti o jeun lese awon sublanters awon eyan ti o gbe gigise si awon eyan ti o bo oko re je olohun ti prepare for everything olohun prepare to n ba win olohun prepare fun to n ba tun fidi remi wa so lokan mi mo ni tan pe lokunrin ni Olorun foyin sirin ajo aye wa ai ni aki sara lo ba ye elomi je like ki sara like ki sara to ba le wa ko wa wo bi wo bi what want to be may not be at times beni awon rere kan wa to je pe eyan laagun keyan to ri gba ni ko ni wa ni boroboro ah
ilé ayé la pé fún yín sí ni o pẹ̀lú EOB lórí EOB live. Àìlákàsí lògùn ẹlòmíì fi dógùn mọ́ lára ó bèrè ó wò pé wọ́n wùbí ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín o màá fún yín ní story kan ṣe mọ̀ kí mo sọ̀rọ̀ kan pé when you know what you carry you will be very very careful ẹlòmíì ò dára rẹ̀ mọ̀ gbogbo ngbà tí wọ́n sọ fún pé ó dirú rẹ̀ ó pé ó ṣe gbá ó ṣàwọ́ ògo rèé ó kàn wò pé kí ni ibi tí ṣòro ọ̀pọ̀lọpọ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn. Mo kéwu mo ti kàwé mo sì túmọ̀ túmọ̀ ohun tí mo. Bàbá ń bàbá wọ́n kéwu wọ́n kàwé wọ́n sì túmọ̀ gbogbo ìtumọ̀ tí wọ́n sọ kí abá tó wá bọ́ sínú orin wọ́n ti kéwu wọ́n ti kàwé so most times tán bá fàáyà nínú orin báyìí ó ti yẹ yín bàbá mú jẹ rẹ lọ. Màá fún yín ní story kan ẹ wà farabalẹ̀ jókòó o lè jẹ́ ọ̀rọ̀ ìṣítí o lè jẹ́ nta pé ọpọlọ mi lára. Ẹ mọ̀ ọmọ wa ni Dàkúdà. Bámi ò bí bíńsà, ọmọ òun wa kí bà, a padà ká bá mọ̀ ọmọ bá ni Dàkúdà. Ẹ ti gbọ́ ìtàn oníyangí àtẹlẹ́pọ̀ rí oníyangí àtẹlẹ́pọ̀. Ẹ mọ̀ tán pè ní yangí yangí. Bámi ò bí bíńsà, ọmọ. Ẹ lẹ̀ mọ̀ tán pè ní epo epo pupa. Oríkàlùkù wọn ló halẹ̀ ládùúgbò tí wọ́n wà ló milẹ̀ àwọn èèyàn mọ̀ wọn. Bámi ò bí kíńsà, ọmọ òun wá kí wà. Oníyangí ti ń gbúrò elépo elépo náà ń gbúrò oníyangí àmọ́ wọn ò pàdé rí. Báyìí ló máa ń dà púpọ̀ ni mo ti ń gbé ọjọ́ àti ga. Àmọ́ lọ́jọ́ kan oníyangí ń rìnrìn àjò elépo náà ń rìnrìn àjò wọ́n pàdé lẹ́sẹ̀ ògbèjì ẹmọ tí yorùbá pè ní ẹsẹ̀ ògbèjì ibi tó jẹ́ pé tán bá fi lè yà inú igbó ni ó ti yé yín tó jẹ́ pé ẹnìkan gbọ́dọ̀ dúró fẹ́nìkan kó kọjá. Ìdàkúndà ni mo ti ń gbìyànjú àti ga èyàn tí aká kò lè ga. Èyàn tí aká kò lè ga ibi tí mo wà lánàá láti ibi tí mo wà lẹ́nu. Máa gbọ́ Sàídì Òṣùpá o èyàn tí aká kò lè ga o. Láti ìgbà àti mo ti mọ̀ báyìí ló máa ń dà púpọ̀ ni mo ti ń gbìyànjú àti ga èyàn tí aká kò lè ga. Láti ìgbà àti mo ti mọ̀ báyìí ló máa ń dà púpọ̀. Àwọn méjèèjì wá pàdé oníyangí pàdé elépo bẹ́ẹ̀ làwọn tó wà ní sáìdì wọn ó ti yé yín ó dàbí kí olóṣèlú méje pàdé kán wá jẹ́ opposite party ó ti yẹ kó yé yín. Àwọn tó jẹ́ ti elépo wọ́n ń sá orí ẹ̀wù àwọn tó jẹ́ toníyangí náà ń sá orí ẹ̀wù. Àwọn ní epo wá ń sọ fún pé kó mọ̀ yà kúrò lójú ọ̀nà fún un torí òun ló lọ́nà. Àwọn tó jẹ́ oní toníyangí náà sọ pé kó níyangí mọ̀ yà fún elépo pé òun ló lọ́nà. Àwọn méjèèjì wá dúró sójú ọ̀nà wọ́n ń wura wọn elépo dúró oníyangí dúró wọ́n á jọ ń wura wọn báyìí. N bò yá làwọn kan wá ẹ̀kọ́rẹ́jẹ elépo pé kì í ṣẹ́ru oníyangí pépo ẹlẹ̀ kájọ fà á. Má ṣe sọ epo kúrò lórí ẹ̀ nù. Àwọn tó wà ní sáìdì oníyangí náà ni ṣáàlì kan máa wú lọ wúbọ̀ wájú ẹni wú lọ wúbọ̀ báwo gbé yangí ẹ sílẹ̀ kẹjọ fà á. Má ṣe gbé yangí náà lẹ́nu. Wàhálà ìbá bẹ̀rẹ̀ oníyangí àtúní epo wọn bẹ̀rẹ̀ ìjàkadì. Ẹ ṣáà ti wo wrestling rí dáadáa wrestling man ní Akílẹ̀wò. Elépo ó gbé oníyangí ó fi hàn lọ́hùn lódùmlódùm lókè ó san lákọ̀ọ́kọ́ ayé oyè. Àmọ́ oníyangí yarí mọ́ lọ́wọ́ pé níbo ò tí ì win no retreat no surrender wọ́n tún bura wọn so. Oníyan olépo wá ní kó òun yan níyàn àkà ẹmọ kéèyàn fẹ́ yẹ̀yàn níyàn àkà pé kó fẹ̀gbẹ́ wọn gànà sọnù. Bí ó ti yan lóníyangí ti fẹsẹ̀ ta àgbá epo tí yẹn gbé. Owó ta ó ṣe là ìyànjú láyé. Epo ń tú dànù ṣùgbọ́n elépo ò mọ̀. Àwọn èèyàn ó yàn mọ̀ oníyangí tún dìde. Elépo tún palẹ̀ mọ́ ó tún ní kó òun yan níyàn àkà. Oníyangí tún fẹsẹ̀ gbá gbogbo kíní tíré tó kó yangí sí ó tún fẹsẹ̀ gbá gbogbo ẹ̀ rẹ̀. Oníyangí tún fẹ̀gbẹ́ lé láwọn èèyàn tó ó yàn mọ̀. Bẹ́ẹ̀ ni ó wá gbé lẹ́lẹ̀kẹta ara lẹ́lẹ̀kẹrin pé kóun fi hàn sọ́mọ̀ kóun padà lẹ́nìkan ló tó tó fẹ́ ba tiẹ̀ jẹ́ ni. Ni mo fẹ́ fi hàn pé mi àti ìṣẹ̀gbẹ́ ni wọ́n ló ó ṣáà ti fẹ́ lẹ̀ mọ́lẹ̀ pa.
Eh pari ja yin ke ma lo. Wa tun la wa ri o. Mi yo kikanra wa e ti mo isuse. E mo tan pe ni isuse o. Bi isuse bi ko. Ko jo container pele be kan ba e tan fi ma n fuwe omo. Ohun lo fi ko yan gi e. Ohun kan ra fa isuse mara ni. O mu yan gi yan laarin igbo. O n da pada sinu container. O mu o ku bi elepo o se gbon epo laarin yepe. O ma logun ala. Epo ti sofo danu. Kini ikorodo mu epo to gbe bo se fegbe lele yen lo se go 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 owo le damo ko mo nkan to carry ko wa careful omo owo ta o se la rin iseju kan atabo bo se npariwo yen to ba ra ye fun ti yen ba ti e lo e gbo aha ara n to je ki ogo ati ola ati ola ko dogun melomi lara niyan wa gbo wa se be npo gbo wa ri wa se be npo ri wa mo wa se be npo mo tori nkan to kari o ba n se za odun wa da da bi ti ti ba ki se ba do wo o ba n se za odun wa da beni wa gbo wa se be npo gbo wa ri wa se be npo ri wa mo wa se be npo mo tori n to mo n to gboru tori to ba pe gbon to gbo lo fe fesi si awon yen oniyan gini won won a ba ti eje won la mo se to won se ni yen bi o ba ko male awon kan wa to je pe bi won se sumo eto be ni ti wo to ti mo n to kari bo se sumo eto iwa won ati se won oni ba ti e mu bo oni lo won lati fi cross border kan si bomi wa lo won ni time yen wa mo ngba mi pe won soro eleyin wa gboju kuro nbe tori pe o need won mo soro kan dabi isokuso fe n to ba mo n to carry to mo pogo wa lara ohun opolopo to ma ran lowo ni se ati huwa se oni ba ti e mu bo n to wa lowo eni won nilo beeni beeni aa oga mi wa to je pe iwa ati se oni ba ti e mu sugbon afara oga yen platform oga yen laye afi mo wo so to ti mo n to carry wa gbo wa se be npo gbo wa mo wa se be npo mo ko le ba de bi to lo wa o sa e se ka wa wa da gba ko ma wa da iduru ni awa to ya di sa olori ki mi awa ni ka ta ba se lo ali sa oro ti mo nso iya da bi so ku so sugbe n to ba le foye gbe dada a mo pe oro gidi mo nso baba da ro bo be sa ma mu le ni so by the time tell me why realize nkan to gbe by the time so she loju to wa mo nto carry by the time so wa mo pe omo ologo lohun ile ti shu akoko o ti ja won ja kan ti o ye ko ja ekeji o ti dasi awon kan ti o ye ko dasi eleketa o ti sa won kan ti o ye ko se elekerin o ti gbe awon kan ti o ye ko gbe wo o ti te bi ti ogo re ti ni ifarapa wahala wa de abere si ni ma ja putuputu e ka to ba se lo ba nge ta wi ye go loko ba malu ni pa te si wa ko ba e sa laye luwa ninu luko ni jo sare ka to ba se na e ka to ba se lo ba nge ta wi ye go loko ba malu ni pa te si wa ko ba ogo to wa lere lomi lo ti gban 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 ki se gbogbo aya lo ye ko dara ko beni ogo wa lara mi ogo wa lara mi ebun wa lara mi awon oke kan wa to ye ko ogun amo ngba to mo n to carry o mo eh o je wo ogo o ti wa je tan o mu mi si o fa bo lawo lawo ni mo so pa ah o ti je wo ogo wahala wa de e ma le je ki n tan yin e beere lowo awon ton ba n sise mi dada ti ogun ba wole ni ojo kan odun mefa o le ma ti jade okay togun ba tun wa wole laarin iseju kan ti awon eyan ba tun gbianju to ba jade rabaraba e pe o ti wole lopo ogba odun mefa odun meje eyan si nko pa lo idi ni ti mo fi so fun pe when you know what you carry you be very very careful to la rugo ni won da ba ti sile o you be very very careful si ti baba malu baba malu wa bi so nja lejo ohun ti mo mo to da mi loju omo iya oloyo o ni pe ohun ti o ti yan si wahala teyan ba ti jo mo ologo abo n to nibi to nlo abi n ta fi nkan pamo si lara ohun ti o ti yan si wahala ni o saba ma yo juju beeni ohun la saba ma yo juju ah wahala gidi ni o amo en to lo n ba ti si niye to mo n to gboru
a mọ pe itanje eleyi o tin ba lo da si tabi tin ba lo da ko wahala gidi ni o yora mo pe le were were ebi le pa o nigba mi o o ngbe le gbe o a ma pe le tori po mo nto un kare ni se gbogbo iran tan ri si yin ni o wa si imuse mo ti so tele tele o dabi isokuso sugbon mo tun so tori mi mo tun ru mi soke lati so ki se gogo prophecies tan ri fun yin lo ma wa si imuse awon iran kan wa ti won ri fun yin lowo lowo bayi te ba wa careful pelu e e kan joko soju kan ni koni wa si imuse tori pe won so po nbo wa sele si yin ni o le je omo yin lo nbo wa sele si beni eyin le fe sugbon lohun le so pe looto mo ko mo amo omo eni o se o wu dafidi ko kole amo olohun o gba fun solomon lo kole oluwa ile oluwa ohun ni o di willing word ti gugu a lo nlo lo every year every time ta lo gbadura me awon ti won so iran fun fun dafidi ba oko ile fun oluwa e pori omo e lo ti se sugbon ja ma ta n ba jun ti je ifani e ma le je ki ntan yin bayo se mo yi lo re tori pe olohun mo pe bayo se ri ni tan ba ti bi mo tan ba ti se ti bi mo congratulations tin ba ti debe ma o pe iwo na to kaabo o kaabo ni pa pa julo ko to wa jo mo okunrin o da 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 kaabo saye bukata hotel mi la koja lo wo fi duro sowe ibi owo ngba wole kekere bi ngba jade o fefefefe be le kolo jalo te ba bere si ni mu pesu te ba bi bayo te mu we te wa list awon kan te ra ati e ri pe millionaire le igan ba se bale aye nu ko ba mo nto kari wa wa kiefu Olorun ṣanu eyan na rin ajo aye mo se so lekan pe you learn how to walk alone at times because to ba ti mo nto carry nigba mi wa ri pe awon kan wa to nilo o better ko wa lonely ju ko wa laarin awon ti o appreciate e lo honestly o better ngba mi kiyan wa lonely than ko wa laarin awon ti o ni appreciate n to gberu lo isele kan sele nigba ta wa ni Jordan isele to ko mi leko gidi ni oku ola ta fe kuro ni Jordan adema ni stop over ni Turkey awari bag gan ni store kan bag e ma fine o bag e fine enta ajo lo wa yari po won ara bag mu ni emi o le be gbe bag tori eru mu bule mi wule ti pe oni anununu awa wa enikan ti o leru rara aloke ko ra bag yen keni yen ko awon eru ti esin ko fi se second luggage what a bag yen fun wa ni 45 JD awon to ba n gbe Jordan ti mo se so yen 45 JD owo Jordan ju owo America lo bẹẹni Jordan ta si so yi only for ni kan ni won produce nbe won ni nkan kan won la fefe won ni gas won ni Olorun ṣalu oro jo mi niyan ni won ba wa de Naija nu sherry bag yen ara ni 45 JD so a fun ni $100 agba change lo lagba yen tori $100 ni Jordan 70 JD lo ma je owo won ju dollar lo sha fun ni bi abi 25 JD abi kini kan sha akuro nbe the same bag gagagan ba se sokale ni airport Turkey awale kakanrin kakakiri airport yen e mo ke airport yen beautiful pe kakanrin kakakiri emi ti en wa bi wa ku se jide ka ti ra chocolate fa won mo awa kan bag yen mo wa fowo tap ore mi mo ni bag yen ni o ni fine awa lo sibi a fe lo na ye mo yi tan pe bag yen be bag tara ni 45 JD ni Jordan wọ́n pe bag yẹn ni €650 same bag
ayewo agbele atunso siwaju atunriru emi ese lairo ase ti ko ba ma ari pe won wa so pe won se sales lapa abe yen ninu airport na ni o duty free na ni o won ni awon se kinikan awaro won ni 645 euro bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yẹn sọ sí mi lọ́kàn pé kí ló ṣẹlẹ̀ sí báàgì yẹn báàgì tara ní 45 JD tí kò pé $100 bẹ́ẹ̀ ni òun ló padà di 650 euro torí pé location ẹ̀ change. Ohun tó ń jẹ́ kí ògún dògún mẹ́lòmíì lára nìyẹn kì í ṣe location tá ti appreciate tó wà lára ẹ lọ wà wa kan ma se danu ni belomi ba ni gbogbo ogo to wa ni le oko ti won ti appreciate o kan se danu nbe na ni won a lo good e ma de je ki ntan yin olohun ba lo ma compensate elomi eyo kan nu 1 million ni pelu asiko to fi sofo nigba ti o mo location to ye ko wa be ni mo so ojo n koja lo niyan won ka calendar fun location bag yen nigba to wa ninu Jordan orilede Jordan 45 JD ni ama bag yen same bag same quality o wa nu airport ni Turkey owo e was 650 euro iye bi lo ko mi fun foyin si ni ajo aye wa ka wa na mo pe lopo gba ko si lowo Olorun o wa lowo wa be apa bi ta wa yi won ti ko si wa lori de bi pe a tun mo be Olorun ko je kinepa o muna wa je ri pe nkan ti mu a agale lori ise a kuro le a kuro bi samo ni wo Olorun Olorun ti e ba n ko samo nepa inu ko e ti ri a ti fi gbogbo e ko Olorun lorun awon kan mi wa to je pe opolo wa lo ye ka lo opolo wa Olorun ni jebi anybody o ko ni jebi eni kankan o ori gbogbo n to fi je eyan laye lo ti yan da fun ki lo ri usaja ni mo n ba temi n lo le